Lefitiku orí ìkẹrin. Olúwa sì sọ fún Mósè pé, sọ fún àwọn ọmọ Ísírẹ́lì pé, bí ọkàn kan bá fi àìmọ́ṣẹ̀ sí ọ̀kan nínú òfin Olúwa, lé ohun tí kò yẹ ní ṣíṣe, tí ó sì ṣẹ̀ sí ọ̀kan nínú wọn, bí àlùfáà tí a fi òróró yàn bá ṣe gẹ́gẹ́ bí ẹ̀ṣẹ̀ àwọn ènìyàn, nígbà náà ni kí ó mú ẹgbọrọ akọ màlúù kan aláìlábùkù fún ẹbọ ẹ̀ṣẹ̀ wá fún Olúwa nítorí ẹ̀ṣẹ̀ tí ó ti ṣẹ̀. Kí ó sì mú akọ màlúù náà wá sí ẹnu ọ̀nà àgọ́ àjọ níwájú Olúwa. Kí ó sì fi ọwọ́ rẹ̀ lé orí akọ màlúù náà, kí ó sì pa akọ màlúù náà níwájú Olúwa. Kí àlùfáà náà tí a fi òróró yàn kí ó bù nínú ẹ̀jẹ̀ akọ màlúù náà, kí ó sì mú wá sí àgọ́ àjọ. Kí àlùfáà náà kí ó sì tẹ ìka rẹ̀ bọ inú ẹ̀jẹ̀ náà, kí ó sì fi nínú ẹ̀jẹ̀ náà wọ́n nǹkan nígbà 7 níwájú Olúwa, níwájú aṣọ ìkélé ibi mímọ́. Kí àlùfáà kí ó sì fi díẹ̀ nínú ẹ̀jẹ̀ náà sára ìwo pẹpẹ tùràrí dídùn níwájú Olúwa, èyí tí ń bẹ nínú àgọ́ àjọ. Kí ó sì dà gbogbo ẹ̀jẹ̀ akọ màlúù nì sí ìsàlẹ̀ pẹpẹ ẹbọ sísun tí ń bẹ lí ẹnu ọ̀nà àgọ́ àjọ. Kí ó sì mú gbogbo ọ̀rá akọ màlúù nì fún ẹbọ ẹ̀ṣẹ̀ kúrò lára rẹ̀, ọ̀rá tí ó bo ìfun lórí, àti gbogbo ọ̀rá tí ń bẹ lára ìfun náà, àti ìwé méjèèjì, àti ọ̀rá tí ń bẹ lára wọn, tí ń bẹ lẹ́bàá àyà, àti àwọn tí ó bo ẹ̀dọ̀ pẹ̀lú ìwé, òun ni kí ó mú kúrò. Bí a ti mú kúrò lára akọ màlúù ẹbọ rẹ̀ ẹbọ àlàáfíà, kí àlùfáà kí ó sì sun wọ́n lórí pẹpẹ ẹbọ sísun, àti àwọ̀ akọ màlúù náà, àti gbogbo ẹran rẹ̀, pẹ̀lú orí rẹ̀, àti pẹ̀lú itan rẹ̀, àti ìfun rẹ̀, àti ìgbẹ́ rẹ̀. Àní gbogbo akọ màlúù náà ni kí ó mú jáde lọ sẹ́yìn ibùdó sí ibi mímọ́ kan, ní ibi tí à ń da eérú sí, kí ó sì fi iná sun lórí igi. Ní ibi tí à ń da eérú sí ni kí ó sun ún. Bí gbogbo ìjọ ènìyàn Ísírẹ́lì bá sì fi àìmọ́ṣẹ̀, tí ohun náà sì pamọ́ lé ojú ìjọ, tí wọ́n sì fi ohun kan ṣẹ̀ sí ọ̀kan nínú òfin Olúwa, tí a kì í bá a ṣe, tí wọ́n sì jẹ̀bi, nígbà tí ẹ̀ṣẹ̀ tí wọ́n bá sì ṣẹ̀ sí i bá di mímọ̀, nígbà náà ni kí ìjọ ènìyàn kí ó mú ẹgbọrọ akọ màlúù kan wá nítorí ẹ̀ṣẹ̀ náà, kí wọn kí ó sì mú un wá síwájú àgọ́ àjọ. Kí àwọn àgbààgbà ìjọ ènìyàn kí ó sì fi ọwọ́ wọn lé orí akọ màlúù náà níwájú Olúwa, kí a sì pa akọ màlúù náà níwájú Olúwa. Kí àlùfáà tí a fi òróró yàn kí ó sì mú nínú ẹ̀jẹ̀ akọ màlúù náà wá sí àgọ́ àjọ. Kí àlùfáà náà kí ó sì tẹ ìka rẹ̀ bọ inú ẹ̀jẹ̀ náà, kí ó sì wọ́n nígbà 7 níwájú Olúwa, níwájú aṣọ ìkélé. Kí ó sì fi díẹ̀ nínú ẹ̀jẹ̀ náà sára ìwo pẹpẹ tí ń bẹ níwájú Olúwa, tí ń bẹ nínú àgọ́ àjọ. Kí ó sì dà gbogbo ẹ̀jẹ̀ náà sí ìsàlẹ̀ pẹpẹ ẹbọ sísun tí ń bẹ lí ẹnu ọ̀nà àgọ́ àjọ. Kí ó sì mú gbogbo ọ̀rá rẹ̀ lára rẹ̀, kí ó sì sun ún lórí pẹpẹ. Kí ó sì fi akọ màlúù náà ṣe bí ó ti fi akọ màlúù ẹbọ ẹ̀ṣẹ̀ ṣe, bẹ́ẹ̀ ni kí ó sì fi èyí ṣe. Kí àlùfáà náà kí ó sì ṣètùtù fún wọn, a ó sì dárí rẹ̀ jì wọ́n. Kí ó sì gbé akọ màlúù náà jáde lọ sẹ́yìn ibùdó, kí ó sì sun ún bí ó ti sun akọ màlúù ìṣáájú. Ẹbọ ẹ̀ṣẹ̀ ni fún ìjọ ènìyàn. Nígbà tí ìjòyè kan bá ṣẹ̀, tí ó sì fi àìmọ̀ rú ọ̀kan nínú òfin Olúwa Ọlọ́run rẹ̀, tí a kì í bá a rú, tí ó sì jẹ̀bi, tàbí bí ẹ̀ṣẹ̀ rẹ̀ nínú èyí tí ó ti ṣẹ̀ bá di mímọ̀ fún un, kí ó mú ọrẹ ẹbọ rẹ̀ wá, ọmọ ewúrẹ́ kan, akọ aláìlábùkù, kí ó sì fi ọwọ́ rẹ̀ lé orí ewúrẹ́ náà, kí ó sì pa á ní ibi tí wọ́n gbé ń pa ẹbọ sísun níwájú Olúwa. Ẹbọ ẹ̀ṣẹ̀ ni. Kí àlùfáà náà kí ó sì fi ìka rẹ̀ mú nínú ẹ̀jẹ̀ ẹbọ ẹ̀ṣẹ̀ náà, kí ó sì fi sára ìwo pẹpẹ ẹbọ sísun, kí ó sì dà ẹ̀jẹ̀ sí ìsàlẹ̀ pẹpẹ ẹbọ sísun, kí ó sì sun gbogbo ọ̀rá rẹ̀ lé orí pẹpẹ, bíi ti ọ̀rá ẹbọ àlàáfíà. Kí àlùfáà kí ó sì ṣètùtù fún un nítorí ẹ̀ṣẹ̀ rẹ̀, a ó sì dárí rẹ̀ jì í. Bí ọ̀kan nínú àwọn ènìyàn ilẹ̀ náà bá sì fi àìmọ́ṣẹ̀, nígbà tí ó bá ṣe ohun kan ṣe sí ọ̀kan nínú òfin Olúwa tí a kì í bá a ṣe, tí ó sì jẹ̀bi, tàbí bí ẹ̀ṣẹ̀ rẹ̀ tí ó ti ṣẹ̀ bá di mímọ̀ fún un, nígbà náà ni kí ó mú ọrẹ ẹbọ rẹ̀ wá, ọmọ ewúrẹ́ kan, abo aláìlábùkù,
nítorí ẹ̀ṣẹ̀ rẹ̀ tí ó ti ṣẹ̀, kí ó sì fi ọwọ́ rẹ̀ lé orí ẹbọ ẹ̀ṣẹ̀ náà, kí ó sì pa ẹbọ ẹ̀ṣẹ̀ náà ní ibi ẹbọ sísun. Kí àlùfáà kí ó sì fi ìka rẹ̀ mú nínú ẹ̀jẹ̀ náà, kí ó sì fi sára ìwo pẹpẹ ẹbọ sísun, kí ó sì dà gbogbo ẹ̀jẹ̀ rẹ̀ sí ìsàlẹ̀ pẹpẹ, kí ó sì mú gbogbo ọ̀rá rẹ̀ kúrò, bí a ti ń mú ọ̀rá kúrò nínú ẹbọ rẹ̀ ẹbọ àlàáfíà. Kí àlùfáà kí ó sì sun lórí pẹpẹ fún òórùn dídùn sí Olúwa. Kí àlùfáà náà kí ó sì ṣe ètùtù fún un, a ó sì dárí rẹ̀ jì í. Bí ó bá sì mú ọ̀dọ́ àgùntàn kan wá fún ẹbọ ẹ̀ṣẹ̀, kí ó sì mú un wá, abo aláìlábùkù, kí ó sì fi ọwọ́ rẹ̀ lé orí ẹbọ ẹ̀ṣẹ̀ náà, kí ó sì pa á fún ẹbọ ẹ̀ṣẹ̀ ní ibi tí wọ́n gbé ń pa ẹbọ sísun. Kí àlùfáà kí ó sì fi ìka rẹ̀ mú nínú ẹ̀jẹ̀ ẹbọ ẹ̀ṣẹ̀ náà, kí ó sì fi sára ìwo pẹpẹ ẹbọ sísun, kí ó sì dà gbogbo ẹ̀jẹ̀ rẹ̀ sí ìsàlẹ̀ pẹpẹ, kí ó sì mú gbogbo ọ̀rá rẹ̀ kúrò, bí a ti ń mú ọ̀rá ọ̀dọ́ àgùntàn kúrò nínú ẹbọ ọrẹ ẹbọ àlàáfíà. Kí àlùfáà kí ó sì sun wọ́n lórí pẹpẹ, gẹ́gẹ́ bí ẹbọ tí a fi iná ṣe sí Olúwa. Kí àlùfáà kí ó sì ṣètùtù fún ẹ̀ṣẹ̀ rẹ̀ tí ó ti ṣẹ̀, a ó sì dárí rẹ̀ jì í.